الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تقلقون إلا من يهدينا فهو الرحمن وقال ذلك يومه وما شاء اتخذ إلى ربي نهر للحق والإيمان جنود نهر لا نخشى أن تزمي ولا تعرف المدوني عزة الإسلام في أنفسه تأبى أن تهنا وترى أن لمعالي في بيان تقول فابتسم يا موت يا مطالي وبكي يا سبوني فجنات النعيم هي مأوى للبغي في نار السموم فابلغوا الأرض غريبا هي تواهب من الدهيم وسكرين بالمنايا ملك الظلم وهيم حسبنا أن على شرع النبي المستقيم عدت العادون وجاروا اللهم ورجعوا إلى الله مجيرا والله أعلم بأعدائكم وكفى بالله وليا وكفى بالله نصيرا الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم قيل مكروه عليه ولا الضالين امين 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 الحمد لله يا رب المسلمين بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الله يجعلنا فيه آمين. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
الرحيم بسم الله الرحمن الرحيم اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى أهله وصحابه وأصحابه وأتباعه وأتباعه وسلم وسلم اللهم صل اللهم صل على سيدنا محمد سيدنا محمد وعلى آله وعلى آله وصحابه وأصحابه واتباعه واتباعه وسلم وسلم اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى آله وصحابه وأصحابه واتباعه واتباعه وسلم وسلم الحمد لله رب العالمين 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 الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين أحبك فلو الحمد لله رب العالمين أبا وجمال هذا tawa pe ti ororun yala lai ni ayi ni abi ko bi na o se ni ti o je ni tolorun to se tolorun ti ororun ni se ti e oho akoro ko bi te na pe ifolo do ologun torobayi torobayi ologun sa wala ibi ko alquran yi ologun sa de ko kilu amin rai bale ti hana ha dapolong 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 olo le se ole be olo le bi abukata ya kuju o be ina olo ko se fun yi amin ya allah aba wa le jaka rahimahullah wa tajul ya nabi rahimahullah wa shaykh adam rahimahullah aba wa le rahimahullah aba wa wa se agbaye rahimahullah aba ja ma ka wa aye ka wa tan abi gbogbo wọn bẹ́ẹ̀ kò sàwọn akẹ́ ohun alápapọ̀. Báwa gba báwa alìmáà mọ̀ kájà fún olùkọ̀kú. Ọ̀dà Ọlọ́mú Háyàtà òun. Wọ́n kò sàbà kó tó yín dáadáa. Báwa Adá òun ọmọ sẹ̀kúre. Bákàrà tú. Bá a gómìnà wọn sọ̀rọ̀ mú dáadáa gbogbo wa. Báwa Oníyè Alájò wa Ahmad Oníyè. Wọ́n kọ́ mi ní alẹ́ yìí ìbẹ̀dẹ̀bẹ̀ jẹ́bẹ̀ dàmú àwọn díẹ̀. Báwo akúrò ìbẹ̀dẹ̀bẹ̀ mọ́ fẹ́ dàmú àwọn. Díẹ̀. Àwọn afẹ́fẹ́ wọ́n sinmi fún wọ́n àwọn ní oògùn kan tí wọ́n fi yẹ káwọn ò sinmi wọ́n dákú sinmi. Wọ́n rí ká jíṣẹ́ àwọn fún ẹ̀wọ̀n òun. Àtàwọn tí irúgbẹ́ ẹ̀ náà ṣe ń kò mí náà yọ̀rọ̀ dáhùn òkun ọbẹ̀ ló ń sábà fún ọ lálàáfíà. ọ̀rọ̀ pẹ̀lú ọ̀dà àlàáfíà péré fáìlìkọ̀ kan wá. àwọn ìlà ìlà ṣẹ̀yìndọ́ àbẹ̀rẹ̀ di. bisimilahi rahmani rahim. àwọn ìlà ìlà ṣẹ̀yìndọ́ àbẹ̀rẹ̀ di. òkúra yìí ọ̀gá àkùrá rẹ̀ ni wá. bisimilahi. Olórí ẹgbẹ́ mi ṣe yìí, olórí tẹ́ ẹ ṣe yìí, ọlọ́run olóró ẹlòmíì. Wọ́n ń lu ìlànà yìí mi nílẹ̀ pọ́ùlì. Wọ́n ń lu ìlànà sọ́ọ̀tì àmì. Wọ́n ń lu ìlànà sọ́ọ̀tì àmì. Wọ́n ń lu ìlànà yìí mi nílẹ̀ pọ́ùlì. Wọ́n ń lu ìlànà sọ́ọ̀tì àmì. Sọ wa bi ife nu, sọ wa bi kari mi. Ọ̀rùn-ún ilé ẹ̀kọ́ yìí mi nílẹ̀ ẹ̀kọ́ mi. Ẹ̀yin ẹ̀ bá kí. Ọ̀rùn-ún ilé ẹ̀sìn ọ̀rùn.
طيب من القول وروح إلى صراط الحميد وروح إلى صراط الحميد وروح يا طيب من القول وروح إلى صراط الحميد وهدوه إلى صراط الحميد وهدوه إلى الطيب من القول وهدوه إلى صراط الحميد وهدوه إلى الطيب من القول بظلام للعبيد
Yeah.
Baba wa se so bi yo mo papa pa ta ma lo ti lo se ko ko lo ara o pe ko ma wule o ru du ya tayibi min al kauni o ru du ya sirati habibi o ru ni o ru du ya tayibi min al kauni o ru du
isan bẹrẹ ni ẹ ju èmi àjẹ isan bẹrẹ. Bí o bá ní ojú lọ́wọ́ ọjọ́ láti gbé ojú yìí ọlọ́run ẹgbẹ́ òkúta ti rà á lulẹ̀. Bàbá ti sẹ bàbá yìí ọkọ fọ́nù. Omi nígbà bá ti ń gbé nǹkan lórí ẹgbẹ́ nìkan nípa ọlọ́run. Five hours lórí fóònù. Five hours lórí fóònù àbúrò òsì. Màá sì rán ọdún nípa bá títí ọlọ́run ti débótó ọpọlọ ni. Àtẹ́gùn tó níye. Ẹ wọ́n lọ tó ní wáyé. Ọpọlọ tá lórí. Ọba gbọ́dọ̀ kan ní sẹ́yìn o ti gbogbo ẹgbẹ́. Yíyí lẹ́ẹ̀mí níbi fóònù yìí ẹ̀kú. Alẹ́ ọkọ̀ èyí sí spéèsì ní ẹ̀kọ́. Àbí kó mi òkú fẹ́rọ̀sì alátọ̀, àbí kó flọ́ọ̀sì ẹ̀. Àbí kó corrupt. Àbí kó sì fíláṣì ẹ̀ lẹ́máa pè ní. Àbí ẹ wá wo iye yíyí wo la lè sọ bọ́ọ̀rọ̀ ń pè síbi tèmi àti ẹ. Wàásìgbàgà alẹ́ ikọ̀ òun ni a bá wọ́n sọ ìrà táwọn ọmọ wa bá ti rẹ̀. Bàbá fáwọn ọ̀rọ̀ ayé sí i. Ìgbà tí a bá tó ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ bí ìwúrí tó débi. Ìwọ̀nì ti gbà wù. Bọ́ọ̀ ni wọ́n ṣe ń jáde lórí ìlú. Bẹ́ẹ̀ bá sì kú bí ẹ̀jẹ̀ náà wà jáde bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni irun tó wúlò tó. Ẹ mú àṣì ọlọ́run lára gbogbo ọ̀gbìn. Ẹ wo tó ẹ múra. Pítọ́ ti kọ́ pọ̀ lẹ́nu wa tó kò ní gbẹ̀yìn. Bá a bá gbá ẹ̀ tí ò sómi náà ara mú. Bẹ́ẹ̀ lóbi bá tọ́ ẹ wà pọ́. Òkè lèmi ẹ̀ wà yẹ́ lò. Ọ̀gá lo ìtọ̀ ẹ̀ pọ̀ sí. Ọ̀gá lo ìtọ̀ ẹ̀ pọ̀ sí. Ẹ wá wo ìtọ̀ ẹ̀ mú kálukú wa. Ẹ mú ọ̀rọ̀ tá à ń sọ wọn ní ti jáde. Gbogbo ìkọ̀wé yìí ìdẹ̀rẹ̀ ni ọ̀rọ̀ ni. Wọ́n sì bá gàlẹ́ ikú ni a lọ mú sára táwọn wá àti ìdájáwọ̀. Ẹ wá lọ bí etí ẹwọ ìgbẹ́ta ìgbẹ́ tí ń gbọ́. Ní ẹ̀ bá fẹ́ sí ibi fóònù ní sàwọn fẹ́ fóònù dáadáa, ó lòó lórí ẹ̀. Wọ́n wá ti lo owó ẹni fóònù, ọba ìfọ́nà ni ẹ máa rí jáàgì. Ìtẹ́ ẹ̀ máa gbọ́ àti ìtẹ́ ẹ̀ máa sọ ju láti mọ́lẹ́ta yìí náà nínú. Ọba ìgbẹ́gbẹ́ ọlọ́run máa ń tọ̀. Kẹ́ ẹ tó lè ìrírí àyè tẹ̀ nínú yìí o. Àbí kẹ́ ẹ máa rìsáàjì kẹ́ ẹ máa rìsáàjì ẹ o. Wọ́n lè mí lọ́pẹ̀ gbogbo àlọ́ yìí. Yọ́ máa gán nẹ́lò. Ẹ máa ẹ̀ kí ni ẹ ọmọ ọdọ́rin nínú ọdún. Owó yóò tó tán. Ìdìkì pé yìí. Owó ti wáyé pípọ̀ bá ta ọdún ni. Orí ijọ́ jà ẹ wá wọ lóhùn ó fún wa ní ojú yìí kọ́ ọjọ́ fẹ́ ìdẹ̀ra ni ó fún wa ní etí ẹ máa gbọ́ gbogbo ẹ̀ ìdẹ̀ra ni ká má lọ́wọ́ gbogbo ó fún wa ní ẹrù ká máa fi sọ̀rọ̀ bí wọ́n bá sọ̀rọ̀ lórí fóònù ní sí ìjọba ní owó gidi bẹ́ẹ̀ wọ́n bá sọ fún ẹgbẹ́ ẹgbẹ́ ìṣúná ó kù sí ló bá sọ fún ẹgbẹ́ ìṣáàjì. Bàbá tó kù sẹ́dùn kan yọ ọ̀rọ̀ létí pé ó ti bẹ̀ tó. Ní ọjọ́ láti sun ọ̀rọ̀ wa, láti sun ọ̀rọ̀ pọ̀ wa. Àṣọ ìjọ lọ fẹ́, àṣọ yìí tí ọ̀fẹ́ síbẹ̀síbẹ̀ kò ní kọ́rọ̀ wọn tẹ́. Wọ́n á ṣe ìgbàgbọ́ alẹ́ ikọ̀. Àwọn ọmọ ìwà yìí ló ń bá wọn. Àwọn ọmọ ìwà yìí ló ń bá wọn. Àwọn ọmọ ìwà yìí ló ń bá wọn.
Okay, you're not going to go. Why are you not? I'm not going to go. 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 I'm not gbogbo yíò tó gbà bí ẹ̀rọ lọ́nà. Wà ní ẹ̀rọ sí ẹ̀rọ àwọn èèyàn. Máyìnú yá ààyò fi láàyè ìgbèrè ìgbèrè ìgbèrè. Oṣù máa wá jọ ọ̀rọ̀ ọ̀rẹ́ ní ẹ̀gbẹ́ bí ní ọlọ́run iṣẹ́ ọ̀gá ọ̀rẹ́ ọ̀gá bó o. A sì máa ṣe ọlọ́run bẹ̀rẹ̀ kò sí tí ọjà òkè lórí mẹ́kọ̀ọ́ gbà bá dání ìmọ̀ràn. Bẹ̀rẹ̀
إني أخاف الله رب العالمين. Oh ya pada. Tek jadi ada apa? Lupa macam. Dari dah hadir nama. Wabi kena siapa yang jadi filial yang dipitari. Awak sama? No. Ikan orang yang susu. Kalau dikasih kalah. Arau. Wabi kena siapa yang jadi filial. ولا هدى ولا كتاب مني إذا كنت أقول لك أنا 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 أقول ولا كتاب منير ترى صفا ولا إدريا ما سيبسي سوري دامي فلا إدريا ما سيبسي سوري دامي دي إدريا ما سيبسي سوري دامي دا إدريا ومن الناس من يتعدل في عيب غير عيب ولا Kọ́lá kẹ́sùn lẹ́kẹ́ ló ń ṣe pé òun tún ṣe àyùwò
Le bouton va aller, va aller. Je vous serai. Oh, je vais dans le reste de ma soupe. Je vais dans le reste de ma soupe. Allez, ça allez. Allez, ça allez. Oh, le bouton va aller, on va aller, on va aller, on va aller. C'est toi qui t'as l'autre, on va aller. Oh, il va, Oh, God.
Àwọn èèyàn dákẹ́ àsìkì nígbà kan.
àgbàdo tí a ti di débi wípé ní a bá ta ọ́pọ̀ àwọn èèyàn lókè tó bá fi mú un ó ti dáwé pọ̀ dárúkọ lọ. Ọba ní kí ló fèrè kọ́ ní bèrè mọ̀ á bàtà wá sí ọ. Ọba ní kí ló fèrè kọ́ ní bèrè mọ̀ á bàtà sáré. Ọba ní kí ló fèrè kọ́ ní bèrè mọ̀ á bàtà sáré. Ọjọ́ ti lọ. Ago ti gbórí ẹ̀. Wọ̀lẹ̀ sọ́mùtọ́rí kọ́ ní kí ló ìyìnà fún sága dáìbà. Ẹ̀rí ẹ̀. Ìmá dárúkọ ọlọ́run ní àwa súnmọ́ àwọn ẹ̀yọ ọlọ́run dáadáa. Ànẹ́bí sọ̀ sọ́lẹ̀ fúnkan náà ṣàhábà rẹ̀. Wọ́n ní wàá sọ ọmọ ázá. Ọ̀rọ̀ mọ̀ázù ni mọ̀ázù ànẹ́bí sọ àtọ́lẹ̀ ní àkójọ́ ni. Yẹ̀sọ̀ ìhàn aládìkiri yìí lórí máa dárúkọ rẹ àti ẹ̀sùn máa tọrọ lọ́rọ̀ dàpọ̀ ló kí ni máa dàpọ̀ rẹ gbogbo ìgbà ọ̀fọ̀ ni wọ́n dàpọ̀ ọ̀fọ̀ lọ́ gbá gbogbo ìgbà. Fàdí kí ló fi lè kọ́ níbi máa bàtà sáré ọ́. Fàdí kí ló fi lè kọ́ níbi máa bàtà sáré ọ́. Ó gbé abẹ́ àmàdàkẹ́ ìdájọ́ ọ̀fàyé lọ́rùn lẹ̀. Níwájú ọ̀la bẹ́ẹ̀ bá ṣe wí lọ́lọ́wọ́ fi kó sẹ́lómi lẹ́nu lẹ́nu tí ń ṣe bẹ́ẹ̀ ló máa wà padà. Gbogbo ẹni tí ò sí ojú ọ̀nà ló máa dá padà. Ìrìnlẹ̀ tẹ̀lé. Àwọn akẹ́kọ̀ọ́ máa pè sójú ọ̀nà. Gbogbo ẹni wá ti wá wà lójú ọ̀nà tó máa máa pè mí ìjọ lójú ọ̀nà lákòókò tó sì dàpọ̀ lọ. Àmì ẹ̀ sáré dáadáa. Àmì ìrẹ̀yà ọ̀nà òsè dámà àti pẹ̀lú àdúrágọ́dọ̀ ọlọ́run ọlọ́run ṣàṣàmọ̀nà gbogbo wa délẹ̀. Àmì alẹ́bísílẹ̀ ọ̀rọ̀mọ́lẹ́rọ̀hìn. Bísílẹ̀ ọ̀rọ̀mọ́lẹ́rọ̀hìn. Agodo alùdéédé báyìí àlẹ́ àròmí àwa lọ́dọ̀. Alẹ́bísílẹ̀ ọ̀rọ̀mọ́lẹ́rọ̀hìn. Bísílẹ̀ ọ̀rọ̀mọ́lẹ́rọ̀hìn. Bàbá Muhammad ẹ̀kọ́ ẹ̀ Ẹ̀sìn ní bísí ilé àràmá ẹ̀dẹ̀ ràhí. Bísí ilé àràmá ẹ̀dẹ̀ ràhí. Ṣé àwọn ọ̀dẹ̀ ń bèèrè láti tó lé ọ̀nà wa lónìí? Ẹni Allahumma. Allahumma. Lákòókò fọlọ́ ilé ìgbà kankan. Allahumma. Allahumma. Adarọ́bì. Adarọ́bì. Láyé àyè àdá. Láyé àyè àdá. Àlẹ́ ìgbàdá wà kẹ́lẹ́tù. Àlẹ́ ìgbàdá wà kẹ́lẹ́tù. Wà á dàrọ́ pọ̀lẹ̀ àrùsì làásì. Wà á dàrọ́ pọ̀lẹ̀ àrùsì làásì. Máa ṣe aláwọ̀ káàyàn. Máa ṣe aláwọ̀ káàyàn. Bàbá àlàmúyẹ́ ṣe àlàmúyẹ́ kò. Bàbá àlàmúyẹ́ ṣe àlàmúyẹ́ kò. Bẹ́ẹ̀ àwòlà wà lẹ́kú wọ́tà ilẹ̀ abiláhi láti jẹ́ láti ṣe ìkọ̀dí. Alákùnlé ṣe ìkọ̀dí. Wà á dà lọ́ha. Wà á dà lọ́ha. Bọ́dí àhàbọ̀. Bọ́dí àhàbọ̀. Ìkúlì ṣe ìmìrìmà. Ìkúlì ṣe ìmìrìmà. Allahumma. Allahumma. Ibi. Ibi. Àwùjọ mi kà. Àwùjọ mi kà. Mi ṣàbí lọ́sí. Mi ṣàbí lọ́sí. Wà mi ṣàbí kúlì dáa bàtí. Wà mi ṣàbí kúlì dáa bàtí. Àtà àfihàn. Àtà àfihàn. Bínásì yá ti ha. Bínásì yá ti ha. Bínásì yá ti ha. Bínásì yá ti ha. Ìdàrọ́bí. Ìdàrọ́bí. Aláṣẹ́rọ́tì. Aláṣẹ́rọ́tì. Mọ̀ṣẹ́kì. Mọ̀ṣẹ́kì ìbèdè. À ń ṣètò lórí bá ti tẹ̀. Bẹ́ẹ̀ni. Bàbá wọn ní ìrètí fún wa ní 1000 naira bákẹ́ àkábí tẹ̀. Bẹ́ẹ̀ni, yọ̀ọ́ tẹ̀ wọ́n lọ́nà. Yọ̀ọ́ pẹ̀lú. Bẹ́ẹ̀ni. Bàbá wa.